ní ká jẹ ìkuru kó tán ẹ̀ sì tún gbọ́n owó ẹ̀ sáwo tán ganan. ìdí rèé tí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ti fi ń lọ jáì. àwọn orí adé àwọn ọrùn ìlẹ̀kẹ̀ gan ni àkọ́kọ́ aṣojú ìran Yorùbá. púpọ̀ àwọn ọba yìí ló sì mú ìfàsẹ́yìn bá ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nation. ọba ìlú àgọ́ ìwòye ó ti sọ níta gbangba wípé òun kò fara mọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. ebúmọ̀wé títí ìlú àgọ́ ìwòye ọba Abdulrasaq Adénúgà ti sọ fún àwọn oníròyìn níta gbangba wálíà wípé ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú lòun fẹ́ kò tí ì kan Yorùbá nation. ọba náà ní àwọn ń fẹ́ àtìlẹ́yìn gbogbo ènìyàn pàápàá gbogbo ẹ̀yà Yorùbá kí wọ́n rin àwọn lọ́wọ́ kí àwọn lè gba ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú. ọba náà ṣàlàyé wípé kò tí ì kan ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. kí ni ẹ̀yin rò nípa ọ̀rọ̀ tí ọba ìlú àgọ́ ìwòye sọ yìí?